ìgbàkúgbà tí àsìkò tàwa náà bá tó ọlọ́run eléyìí tá a wà lórí rẹ̀ tí ṣe ìsìláàmù òdodo yìí orí ẹ̀ náà ni kò já kalẹ̀ lórí wọ́n jẹ́ tó ń sin nǹkan míì lẹ́yìn rẹ̀ ọlọ́run wọ́n jẹ́ ká tó ń pe nǹkan míì lọ́gbọ̀n pẹ̀lú sí ìwọ ọlọ́run gbọ́dọ̀ ẹ̀yin oríṣi ọlọ́run kókó ìbáraẹni sọ̀rọ̀ wa tọ̀sẹ̀ yìí òun náà ni pọ́tulù Solaat Al-Jamaa ọlá ti ń bẹ fún káwọn kírun jamaa tí a bá wo ọ̀rọ̀ tí a bá wa sọ ní ìjẹjọ èyí tó dá lé lórí náà ni pé látàlógún Solaat ẹ gbọ́dọ̀ fàánù tí o ìtumọ̀ eléyìí ni pé má jẹ́ ni tí è kírun má jẹ́ ni tí yóò máa bìnú láàyè má jẹ́ akíkan dákan sí pé súnmọ́ ènìkan ni wọ́n máa kí òní kí dúró òní kí ásírì òní kí mọ́gírì àti ìṣá àwọn ẹlòmíì bẹ nínú wa ẹbí ìdílọ́dún nìkan làwọn ọmọkùnrin ni wọ́n kanlẹ̀ fún àwa ọjọ́ ọdún ìdùnnú àwẹ̀ àtọ́jú ọdún léyà àwọn ẹlòmíì ẹ̀kan lọ́sẹ̀ làwọn ọmọkùnrin kanlẹ̀ fọ́lọ́mù ìyẹn ni irú ọjọ́ ìdí ìdí kan gbogbo ọjọ́ ọdún wà lẹ́ẹ̀mọ́rọ́ àwọn èèyàn bẹ́ẹ̀ sí mùsùlùmí àádìrí mùsùlùmí bàdùn mùsùlùmí bàdùn léyìí o kí ọlọ́run bá kí ó sàánú wa a ti ṣàlàyé fún wa pé gbogbo ẹni tí ibà ń gbé òun dùn lẹ̀ wọ́n jẹ ìyàlọ́jọ́ gbèǹde àgbéyàmà torí pé wọ́n ní àpáwà tìrìmìrì rọ́ṣímọ́ ọlá nínú àdìsí kan tí wọ́n sọ pé sanabi ẹ̀sọ́ yìí ni wọ́n gba ọlá lọ́dọ̀ abúléra òdí ọlọ́run áyù wọ́n ní àwọn gbọ́ tí ànábi sọ̀rọ̀ lọ́wọ́ aléwọ̀sọ́ là ń sọ wípé iná àwọlẹ̀ máa yọ àṣà omi ilẹ̀ àbúyọ ọmọlẹ̀ kì yá má ti gbin àmàlẹ̀ ìṣọ́lá tó àkọ́kọ́ tí ọmọ ẹ̀dẹ́ ènìyàn ó rojọ́ lé lórí tí yóò kọ́kọ́ ṣe sírò òun náà ni nínú gbogbo iṣẹ́ rẹ̀ pátá ó gbá ọ̀rẹ́ ní o ó yọ zàká ní o ó ṣe áàdì ní o ó ṣe jíáàdì ní o wọ́n ní gbogbo àwọn yẹn ìbẹ̀rẹ̀ wọ́n yẹn pé ọmọ lápẹ́jọ́ ọmọ lápẹ́já ó yá bọ́ síbí wá ṣe ìṣirọ́ṣẹ́ rẹ̀ àdìsí ń já mọ̀ ni pé ìrún ọlọ́run bá kọ́kọ́ fẹ́ gbé òjò náà lọ ìyẹn ló fi wá jẹ́ wípé wọ́n nípa ẹ̀yìn sọ́nù àti tí ìrún ẹ̀ bá fi lè dá tó lálàáfíà a ṣàlàyé fún wa nínú àwọn tí wọ́n jẹ́ kí ìrún ó dá àkọ́kọ́ ni pé àníyàn ṣé ọlọ́run fẹ́ kí ìrún fún ni àbí nǹkan mí ẹlẹ́ẹ̀kejì òun náà ni àwọn sùúrùtù sí àti sọ́lá àwọn ọmọ jẹ́ fún tí máa ń jẹ́ kí irun lálàáfíà tó kú náà gbọ́dọ̀ pé gẹ́gẹ́ bíi kí ni kéèyàn ó kí pẹ̀lú ìmọ̀ra kò gbọ́dọ̀ mọ́ra kúrò nínú ẹ̀gbin tó bá jẹ mọ́ ẹ̀gbin kékeré ó ṣètò iná náà fi mọ́ra kúrò níbi ẹ̀gbin kékeré tó bá jẹ́ ẹ̀gbin ńlá ó ṣètò ìdí òdì ọmọ kúrò lára ẹ̀gbin ńlá torí bí lẹ́yìn ọba ti wà ní mímọ́ irun rẹ kò lálàáfíà nìyẹn ẹlẹ́ẹ̀kejì nínú májẹ̀mú tí wọ́n jẹ́ kí irun lálàáfíà òun náà ni kéèyàn ó kírun lásìkò tó ti wọlé ìṣekúmọ̀ wa máa dẹ̀ní búrẹ́kìlì ó máa màmá máa irun láre eléyìí yóò bẹ́ sí mu àsìkò ẹ̀ gbọ́dọ̀ tó eléyìí pé àyè kírun lẹ̀ ṣáájú kásìkò lè tó tó àsìkò ẹ̀ gbọ́dọ̀ tó ewé gẹ́gẹ́ àpẹẹrẹ nísìnyí irun asìrì apá àpọ̀ ló bọ́ sí bí bọ́ ẹlẹ́mù àbí bọ́ tó ẹ̀ òun ni àsìkò yẹn gẹ́gẹ́ wọlé kí wọ́n gbọ́ wọn wá fẹ́ kí láago mẹ́rin o kí irun asìrì ìtumọ̀ ẹ̀nìyẹn nínú ohun tí máa ń bàjẹ́ mọ́ wa lọ́wọ́ jù òun náà ni irun asìrì àti sùnmù yìí ìṣá iná ń gbà mí ìṣá ìmọ̀ ń wọlé ní kéjìtẹ̀ nígbà mí èyí tẹ́ bá wá kí ní ètò flọ àbí tòye àwọn mọ́ṣáláṣí kan wà àwọn ti gbé wọn sí kọ́tà tòye àbí tẹ́ tòye àwọn òfin ìṣá ẹ̀ ó wọlé kò wọlé lọ́dọ̀ wọn bẹ́ẹ̀ náà ni súwòye irú àsìkò tá a wà yìí súwòye ti ń wọlé
that will be 5:18, 5:20. And over here, 5:30, in Munuki. You ask me, you want it to be 4:45, and I be 5:15, 4:45. Over the mother and you, the salary by name. So, when you talk about the policy, 4:46, that is the great easy 5:30. Eh, kí ló ń fọlọ́ ara ilẹ̀ kí nínú wọn jẹ́ mú tí wọn ń jẹ́ kí mọ kó lára fíà òun náà ní ká dojú kọ kíbla ibi tó yẹ ká dojú kọ ọlọ́run ló mọ inú sọ́lásí lónìí àwọn òbí ẹ̀ fìkítà ilẹ̀ ló ń dìta bí ibi táwọn fẹ́ dojú kọ ju wọn wọn ò ní ṣe gbìyànjú pé ṣé kíbla lélẹ̀ yìí àbí kì í ṣe kíbla tá a bá mọ̀ bóyá kan jáde lọ. Àwọn ní akẹ́jọ́bí mọ́sálásí wà ládùúgbò yìí wọ́n wá ní àmọ́sálásí wọ́n wá dìbò ẹ̀ fún wa ìwọ́n kan lọ kí wọ́n bẹ̀. Bóyá bá wọn wá dìgbà míì ọlọ́run ajá kó wọn ní sásìkò àwọn tó ní mọ̀láńgá mọ́sálásí yóò mọ̀ fèsì kíbúlà ó wá ní kẹ́ni ẹ bẹ́ẹ̀ ni o ní tó ń tọjọ́ sí yẹn kí wọ́n torí pé o mà. Mọ́sálásí nígbẹ̀jọ nínú mọ́jẹ̀mú òun dàbẹ́ ní ilé yẹn òun náà ni ìhòòhò tó yẹ kábò lórí ìran agbọ́dọ̀ bò ó pàápàá obìnrin à ń lọ sí ẹsẹ̀ ẹlẹ̀ ẹlòmíì ìjáàbù tí ó dẹ̀bi kọ́run báyìí gan ẹ máa rí ìgbàyà rẹ̀ báyìí níta ni òun nírun. Bẹ́ẹ̀ náà lọkùnrin tí wọ́n ti bá lọ wọ níkà tí òwá bo orúnkún rẹ wọ́n náà tó bá ṣe ìtọ́wò ẹ̀yìn èèyàn máa ń bo ìhòòhò lórí ìran ni. Anábì sọ̀rọ̀ ayọ̀ sọ́la ní ẹni tí ìran ìgbà lára àbí ọ̀làlùkì àmà ó ti sóríire yóò jèrè. Wọ́n á ní ṣùgbọ́n tí ìran bá fi lè bàjẹ́ Fàbọ̀dẹ̀fàbà wàfàṣọ̀rọ̀ dájúdájú orí èèyàn bẹ́ẹ̀ bọ́ yóò kòkó ó ti pàdánù ìkọlọ̀ kó sọ̀rọ̀ abẹ́wò. Nínú ọba tí ń bẹ fún wọn tábì mọ̀ pé àgbọ̀dọ̀ mọ́ kí wọn kú òun náà ni àdídì tí wọ́n mú mọ́sílẹ̀mù gbà wá látọ̀dọ̀ apá wa jẹ́ abíyẹ̀mú fún abdullá ọdí ọlọ́wà ni òwe sàmì ìtùnà bí aṣọ àwọn bọ́ tí òjíṣẹ́ ọlọ́run kíkẹ́ àti ọlọ́run kó máa bá wọn sọ wípé ìnà bẹ́ẹ̀ náà wọ́n dìde wà bẹ́ẹ̀ náà ṣe lè wà lóko pèrè takùsọ́lá wípé ìdóòmọ̀ọ́sẹ̀ ìyàtọ̀ láàrin èèyàn àtẹ́bọ́ àtàìdígbàgbọ́ òun náà ní gbígbé òǹtì. Àdìsí ìjà mọ́ ìpé ẹni tó bá fi gbé òǹtì tí ò kírun kèpè rí ni kí ọlọ́run bá kí ó sọ wá bẹ́ ọ. Nínú àdísí mi náà tí wọ́n mú tẹlifíṣì rọ ìmọ̀ ọlọ́run tí wọ́n gbà wá látọ̀dọ̀ apá wa bùrẹ́dà lórí ọlọ́run àlèwò wọ́n ní òjíṣẹ́ ọlọ́run kíkẹ́ ọlọ́run tí wọ́n bá wọn tó gbà rẹ̀ áàdùn lẹ́yìn ìgbẹ́nà wà bí náà wọ́n máa sọ̀lá wà máa ń tarọ́ kára pàkọ̀dé káfàrọ̀ kílẹ̀ rí àdéhùn tó wà láàrin wa àtàwọn ìbèrè ìyẹn ni pé ìdíòmọ̀sí yàtọ̀ láàrin wa àdùnmọ́n onáàníwọ̀ pèlípé ìlú táwọn akíló bí a mọ̀ pé àlá là ń jọ́sìn fún ẹni tí ò kírun kọ́lọ́run àjẹ́pé ìkan mí ní jọ́sìn fún kódà fún ọgbà lè jọ́sìn mí lọ ó ti jọ́sìn fún ìfẹ́nu rẹ̀ anábì sọ̀rọ̀ bá rẹ̀ sọ̀rọ̀ àwọn àlefà wọ́n táwọn kára pàfọ̀dé káfàrọ̀ ẹnikẹ́ni tó bá wá kírun tì tí ò bá mi lè kírun ìlú èèyàn bẹ́ẹ̀ kọ́ ó ti ṣe pèpèrè nìyẹn kí ọlọ́run kí ìbára wà ẹ̀yẹ ẹrúsìn ọlọ́run wọn ní ká lọ mọ̀ wípé kéèyàn bá máa sọ ìran wákàtí márààrún ìwá ṣe ní sísọ àsìkò yẹn nìkan ṣùgbọ́n ní jàmà oore láyò fún wa láyé gbé àti lọ́jọ́ méjì àkìyàmà èyí tá a fi ní láti ṣe ìkìlọ̀ fún wa lórí eléyìí náà ni wípé kò bá ìsìláàmù mu kí ọkùnrin kó wá ní òun fẹ́ máa dáhùn kí
nínú ilé ara òun àbí tí nǹkan bá ń ṣe èèyàn gbogbo bóyá ó lè ọ nínú ẹ̀yẹn o lè dé mọ́sálásí àbí bóyá nígbà tó fi dé mọ́sálásí lọ yẹpẹ́ omi kírun wọ́n ti fi apá o ní access àti wọlé mọ́ kò sí ibi tó fi lè kírun lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀. Lọ́tàn ṣùgbọ́n pé kò wá sí àwọn excuse tó lágbára yẹn kò bẹ́ sì mọ kọkùnrin mùsùlùmí ohun inú yàrá rẹ̀ ní mọ́sálásí tó ti mọ kí wọ́n ọ̀ràn yà. A rí nínú àwọn àhárí tó yànnà ní eléyìí fún wa nínú rẹ̀ ànábìwá Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ní tí kẹ̀yẹ bá ṣe pé àwọn òbẹ́ kó wàhálà bá àwọn ọmọlẹ́yìn òun ni ìyẹn ni àwọn àdìmúmà wípé àwọn ọba nígbà lásìkò ìrún bá tó kí wọ́n máa kírun lọ ní mọ́sálásí káwọn wá ní káwọn kó gbé iná tẹ̀lé àwọn lẹ́yìn àwọn ò wá máa lọ nílé sílé inú ilé káwọn bá ti bá ọkùnrin tó ti bàlágà tó wà ń bẹ̀ eléyìí tó yẹ kó wá kírun ẹ̀ níjà wà ní mọ́sálásí inú ilé ló ti wá ń kì í àwọn ọba ní pé kí wọ́n dáná sun gbogbo àwọn bẹ́ẹ̀ mọ́lé àtòhúnmọ́ àti ilé rẹ̀ tọ́gbùdọ̀ bẹ̀rẹ̀ sí ní jóná látàyé ṣùgbọ́n ànábì sọ̀rọ̀ bá wà lọ́sọ̀rọ̀ àti àwọn ọ̀bẹ ń fi ìnira bẹ́ẹ̀ na àwọn ọmọlẹ́yìn àwọn. So ẹ̀kọ́ táwa fẹ́ mú bẹ̀ yẹn ni wípé ìmọ̀ kírun jàmá ní mọ́sálásí oore tó tóbi ni ọkùnrin bákan náà ìmọ̀ yọ̀yàn kó oòrùn mọ̀nàbíkì mọ̀nàbíkì òun ni ọ̀fẹ́ bá wọn tó kù kírun àyàfi tó bá ti rí pé mọ́sálásí yẹn kò gbé sí kíngla tí ò bá tẹ̀ gbé sí kíngla tí ọba fẹ́ kírun ó sì lè kíni mọ́sálásí náà ló ti kírun yẹn ló sì gbé sí kíngla gba tí ọba fẹ́ kírun ìgbé kéèyàn ó dá kírun ó gbé sí kíngla ó lóore ju kéèyàn bá àwọn èèyàn tí wọn ò gbé sí kíngla kírun lọ kí ni pàwọn èèyàn ò dírun èyí sì ti ju débẹ̀ àbí kéèyàn rí pé ẹni tí wọ́n ti ń kírun yìí kò mọ̀ ọ́n kí nínú àwọn tí ò sì mà tó lè bàrún jẹ́ oníbi suratul fatiha àbí kéèyàn ó mọ̀ pé léyìn ó máa wà láṣẹ ẹsìn kan títí kò mọ́ ó sì náà fi ṣe mọ́mù ẹ lè kírun lẹ́yìn ìbùdó o àbí bóyá bàbá lọ́wọ́ òun làbá àti kírun fún yà tí wàá ti ń wọṣẹ́ ní tẹ́yẹ̀pẹ́ tí ń sóògùn ó ti di babaláwo àyè kírun lẹ́yìn irú àwọn èèyàn bẹ́ẹ̀ kéèyàn ra kó tọ́ra kírun tiẹ̀ ní mọ́sálásí kò sì jáde kó lóore fún ẹ ní pé kò kírun lẹ́yìn irú àwọn èèyàn tá a sọ yìí lọ bẹ́ẹ̀ náà ló lóore ní kó kírun rẹ nínú ilé lọ fún ọgbà wa láàyè tó ní pé ká kírun jọ̀mọ́ nínú tó fẹ́ mú wá fún wa ni pé àwa mùsùlùmí gbọ́dọ̀ jọ kán irun yìí náà ló sì fowó bó apapọ̀ irun ni òun ló àkọ́kọ́ ìyí tó kọ́kọ́ sowápọ̀ kó tó di pé àwọ̀ ó sowápọ̀ àbí áàdì náà yóò sowápọ̀ sọ wọn ò fẹ́ ká máa dá kírun lé ìgbà tá a tún lè dá kírun nílé òun ni bóyá òjò ń rọ̀ gan torí pé islam ẹ̀sìn rọrùn ní ẹ̀sìn àlàáfíà ní tó bá gbà kò yé ẹ̀sìn ó wà ní nítorí pé a òjò ń rọ̀ gan o ọ̀ràn yẹn ni kó wá sọ mọ́sálásí rárá torí pé nínú ti wọ pé o fẹ́ sọ ọ́ lọ ẹni tí kà á mú agbára ńlá bá ya bọ̀ lẹ́ẹ̀kan náà tó gbé ọ lọ kí ló fẹ́ sọ níwájú àlá àbátẹ́gùn ńlá ó wá gbé nǹkan ilé ẹ lórí tó sì lè gbẹ̀mí èèyàn ayé ẹ̀rí látọ̀dọ̀ ànábì sọ̀rọ̀ wá wà ní ọ̀sẹ̀dá níjọ́ kan tí wọ́n fẹ́ kírun wọn á ní òbí wá bẹ̀rẹ̀ gan-an
Gbogbo àwọn ọ̀gá tó kù
pata bibo ni ki o bi de kan na ese o gbono mo ni ta pe n ba fe ki o ni mu le na awon abi ti o gbono sisi ta na la so yen ibi to le sisi ta o na la so fun wa ibadu allah awon afa wa imam dahabi ati imam suyuti awon ni won so oro yen Allah ọba wa fún ní wà látúgbò máa kọ́ da wa àtàrọ̀ ohun àwọn ọlọ́run a máa kọ́lẹ̀ fún wa gbogbo nǹkan kí nǹkan tí kálukú bá ṣe síwájú àti orí pàtó bá fi sẹ́yìn ìpọ́tàlì wa ọ̀rọ̀ yìí gba àdúgbò yìí sí dáadáa àbápọ̀ èyí tí àwọn àbá oníṣẹ́ ìṣirì sọ ọlọ́run ni wà látúgbò máa kọ́ da gbogbo iṣẹ́ tí kálukú wa ń ṣe pátá eléyìí tá a ti ṣe síwájú wọn kọlẹ o wà á dárọ kùn bẹẹ náà ni àwọn onípata bá padà tún bílẹ wọn kọlẹ ìṣirò méjì tọmọ ẹdẹyìn ó ń ṣiṣẹ lórí lálùkìyà mọ nìyẹn kí ló dáyé rẹ ṣe nígbà tó wà láyé impact wo náà ló bílẹ ilé pé nǹkan méjèèjì náà lèmi àti gbọdọ ọmọ sọ ilé ayé wo là ń lò ilé ayé ẹsìn àwọn tá a fẹ́ fi ilẹ̀ náà kí la fẹ́ kí wọ́n máa rántí nígbà tá a bá sí láyé mọ́ wọ́n wá ní wàhálà onípa tọ́lá bá wá ń sọ níbí yìí òun náà ni kòtọ́ ọ̀hún fi àrídú rèé ìyẹn ni àwọn ìgbésẹ̀ tá à ń gbésẹ̀ nígbà tá à ń lọ sí mọ́sálásí lọ́bí lọ́sì bọ́ pé ọlọ́run ọba yọ kó bá wa pọ́nkọ́ ládà yẹlẹ̀ tabasi wo àdìsí kan tí ànábi sọ sọlọ náà wà lẹyìn ọsẹlá ṣe ń ṣàlàyé wípé iye ẹsẹ tá a bá gbé lọ sí mọṣáláṣí ní títàbọ àti tàbọ títàbọ wọn máa kọ ládàlẹ fún wa iye ẹsẹ yìí tá a bá tún gbé padà náà wọn máa fi pa àwọn àṣìṣe wa rẹ ìlú jẹ́ báwọn sílé wọn jìnnà sí mọ́sálásí ṣùgbọ́n tí wọ́n tètè ń bá àrùn jẹun mọ́ àwọn ní ládá tó pọ̀ dáadáa nínú ìlú afẹ́ nìyí ṣùgbọ́n wọn tó ń gbé lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí ìgbésẹ̀ ìgbésẹ̀ ní wọn fẹ́ gbé ẹ̀rù ní ìbọyá mẹ́wàá ìbí ìbọyá fifteen ìdájọ́ bí ó ti gbé bí ọ́ndrẹ̀ ó tó dé mọ́sálásí wọ́n wá pọ̀ ládá tòkì tún wọn ni wípé ẹsẹ wa tọmọ ọba fún wa yìí a ṣèṣirò iṣẹ lórí rẹ ìgbòdo bílìn lọ sẹyìn bí ìjọsìn ìwọ mọ ń lọ àbíbi tó ti fẹ sọrọ ẹyìn àbíbi tó ti fẹ ta tẹtẹ àbíbi tó ti fẹ ṣe ṣìnà àbíbi tó ti fẹ lọ mutí àbíbi tó ti fẹ lọ ṣe ìranù ìrẹgbẹ tó jẹ máa sí à tó já sí wípé ẹsẹ ni bí wọn sì kọ orí múlẹ fún ọ náà nìyẹn iye ìgbésẹ̀ tó bá gbé lọ síbi tó ti lọ sẹ náà wọn mọ ọkọ ẹsẹ yẹn lẹ fún ẹ ìgbésẹ̀ rẹ padà náà wọn mọ háàdì wọn ni torí pé kò nípa ẹsẹ rẹ o gbẹsẹ rẹ lọ síbi tó ti fẹ lọ sí lọ ìgbàdàn lọ ẹyẹ ń sin ọlọ wọn ti bá tún náà sẹ yìí rùn jẹ wọn tàṣí kábíyó wà ní mọláìka àwọn mọláìka máa ń bẹ pẹlú wa nígbà tá a bá ń kí rùn jẹ wọn wọn máa wá witness ìrùn jẹ wọn tabawo a ti sè ké imamu al-buhari ati muslim rahim mahuma lọ kí wọn kó alatọ náà wúri la o ní ọdọ ọkàn yẹn wọn ni anabi sọlọ lọ àlọ sọlọ bi àwọn mọlẹka máa ń bẹ pẹlú yín lóru àwọn mọlẹka kan náà máa ń bẹ pẹlú yín lọsàn án tí wọn mú pààlà gbogbo ọgbà tó bá ti di irun jama subui dor asre magre isha àwọn ọba ti fi iṣẹ fún mọlẹka fún méjì bẹẹ ìpín méjì àwọn kan láàárọ àwọn kan lálẹ kí ni wọn máa ń ṣe wẹlẹ sàmì ọhúnà fi sọláàtì lùpàdé wa sọláàtì lásùlẹ pàápàá jùlọ irun suwi àti irun asùlẹ àwọn mọlẹka yìí máa ń bẹ pẹlú wa ọmọ wà pẹlú wa kàdé pé ìkan ti bọ́ọ̀lù sí àárọ ìkan ti bọ́ọ̀lù sí ìrọ̀lẹ́ wọ́n ní tún mọ̀ yáa ń jò lẹ́dí na bá òbí fún un àwọn tí wọ́n wá sùn pẹ̀lú yín mọ̀lẹ́kà yìí sùn o ṣùgbọ́n gbogbo àtẹ́yìn sùn yẹn àwọn bẹ
pẹ̀lú yí ọyẹ sálùmù wọ́n wà áyàdá bíi ọmọ ọba ọmọ ọba ọmọ gbèrè lọ́wọ́ wọn kó lè jẹ́pọ́ náà ọba ọmọ tí wọ́n rí wọ́n tó débẹ̀ ó ti mọ kò tí wọ́n bá wa ṣùgbọ́n náà ọba fẹ́ fi yẹn ṣe ọlá ni ọlọ́mọ ọmọ bèrè pé ké ìbàtà wọn tún ní ìbáàdì ẹ̀yin tẹ́ ẹ wà pẹ̀lú wọn lálẹ́tẹ̀ tí wọ́n mọ̀ lásìkò yìí bó o lẹ fẹ́ fi wọ́n lẹ̀ ipò wo lẹ fi àwọn tí wọ́n rán yín lọ wò láyé ipò wo lẹ fi wọ́n lẹ̀ sí. Wọ́n ní tàrọ́kínà ohun wà ohun ìsọ̀ lóòrùn àwa fi wọ́n lẹ̀ lẹ́ni tí ń kírun náà ni wà á tẹ́yìnà ohun wà ohun ìsọ̀ lóòrùn bàtà àtún fi padà tó lọ bá wọn èké náà á tún bá wọn lẹ́ni tí ń kírun náà ni. Ẹni pé wọ́n wà níjẹ́ mọ́ ni wọ́n ń kírun tí wọ́n mọ̀ yá nínú Islam gbogbo ìgbà tó bá ti ń gbọ́ tí wọ́n bá ti ń pè mu máa fi tí ó lè fi ọlọ́wọ́ tó fi ní kírun jẹ̀ mọ́ yẹn máa pátì kò lọ kírun eléyìí lórí mọ́ ẹ. Nínú àdísì tí ó ṣe wá ní ojúkòkòrò táàbù mọ̀ pé ìrun jẹ̀ mọ́ ìrun tó lóore ni. Wọ́n gbà wá látọ̀dọ̀ àbúrò yẹn àròjẹ́ lọ wá ní ìmọ̀ màdùn bọ̀kálẹ̀ àti mùsùlùmù náà ni wọ́n gbà wá. Wọ́n ní àná ìṣúná ọmọ àlọ́sọ̀lá ní ṣàwádùn yóò nílò ohun àwọn méje kan bẹ̀ ọ́ tọ́lọ̀ ọba tí ó fi wọ́n sábẹ́ ìbòjì rẹ̀ yàwó mẹ́la dínlá ilá dínlò ọjọ́ tí ò ní sí ìbòjì kan òòrùn tí ó mú débi pé gbogbo ọpọlọ báyìí yóò mọ owó bí ọṣẹ òní ò gbóná látòkè délẹ̀ ìbòjì aláàrí kan ní wọ́n ń bẹ ọ wá ní nínú àwọn tó ń fẹ́ fi sí abẹ́ ìbòjì tó ń rìn òní pamọ́ ìgbóná òòrùn ní bá wọn. Wọ́n ní wàá lọ́jú náà kọ́lù ohun aláàbò ń bẹ lọ́sáàdì òun lè àwọn èèyàn bá ti wípé gbogbo ìgbà lọ́kàn tiẹ̀ máa ń lẹ̀ wọ́n mọ́ṣáláṣí. Gbogbo ìgbà tí máa ń bẹ lọ mọ́ṣáláṣí ṣùgbìn zoro asè magrib ìṣà. Ẹjọ́ kan rẹ̀ bá sì lẹ̀ márùn-ún báyìí á rí pé ó fẹ́ lọ kírun ìjọba nìyẹn. Ìbálòpọ̀ lọ ẹ̀yẹ ń sìn ọlọ́run. Nínú tábì mọ̀ ẹ àlọ́bí sọ̀rọ̀ bọ́ wà lẹ́yìn ọ̀sẹ̀lẹ̀ wọ́n sọ nínú àdísì kan wípé ìrún téèyàn bá kí ní jàmà ó lóore ní 27 dájà ipò 27 ló fi lóore ju ìrún tá a bá dákú lọ. Ìlú ti jẹ́ wípé ìwọ̀n tí bàbá lọ pé kéèyàn gba 27 max ó sì ní gbogbo máàkì náà ó ní kó ti kó gbogbo ẹ̀ ṣùgbọ́n káwálẹ̀ nìkan gba wá ọba 27 ó pàṣẹ ní àbúfẹ́ òfẹ́ àwa nínú àwọn àbá ẹ̀sìn ẹlòmíì ní ìjọ tí mo ka ọ̀rọ̀ yẹn inú mi sì bàjẹ́ ó ní mo lè di ogójì ọdún àwọn òbí sì tẹ̀gbìrọ̀ tó lè yẹra níjọba kí ni wọ́n pè ní tẹ̀gbìrọ̀ tó lè yẹra tọ́ba bẹ́ẹ̀ tó lọ́dún ṣe nǹkan ọmọ náà yẹn káwá kí mo wá sí ọmọ ọlọ́gbọ́n kábàlà àkọ́kọ́ yẹn nínú àwọn ẹni eré àná wọ́n ní fún odidi ogójì ọdún àwọn òbí sì tẹ̀gbẹ́ lọ́dún lè ra èmi àti ilé sọ ọdún márùn sáàlì sọ oṣù márùn ọ̀sẹ̀ kan gan bóyá ká bẹ̀rẹ̀ sí ní tíráyà báyìí káwá náà wàá mọ ẹnìkan bẹ̀rẹ̀ ẹlòmíì jẹ́ ọmọ ẹlẹ́bi pé ṣé mo mọ sáré gbogbo yìí bí báyìí ṣé mo ṣe ọlọ́wọ́ wa bá wù ìgbà yìí náà mo sáré bọ̀ pé kó o sásàlẹ̀ bá wọn lórí kúrú kúrú lẹ́nu omi ìlú wa máa ń sáré lé subhanallah kọ́lọ̀ tó sáré fún wa o. Wọ́n ní Solaat al-Jamaa tó tí ká á jùrọ̀ kí á mi lẹ́nu ìkúlùmí ti gbé taba tó kírun jàmà ẹ̀sán tí yóò mú wọn fẹ́ fún wa òun lẹ̀sán bí ìgbà náà jí dìde ní gbogbo tí ò sọjọ́ kata fi sùn. Kí ni ẹ̀yin lórí eléyìí? Àtẹ̀yìn wa Mùhàmmad sọ̀rọ̀ bá wa lè wọ̀ sọ̀rọ̀ nínú àdísì ní wọ́n gbà wọ́n láti ọ̀dọ̀ àpá àwọn ọ̀sán ọ̀dún náà fún àwọn ọ̀dí ọ̀dọ̀ ọ̀wá ni. Wọ́n ní àwọn gbọ́ ni wọ́n máa yára nínú Islam torí wọ́n bá ti ń gbọ́ àdísì àdísì àdísì. Wọ́n jẹ́ kí ìròyìn àwọn èèyàn kéèyàn wọ́n jẹ́ kó kó báyìí. Àdísì ló wá sọ́wọ́ bá wà lè wọ́sẹ̀ dá ìjọ tó o bá ti fẹ́ mọ gbọ́ pé ànábì wípé ànábì wípé kò mọ̀ wípé o ti ṣàìsàn burúkú nínú ẹ̀sìn wa ọlọ́run ti wá lára ìsàn. Ìgbà táwọn sọ̀ àgbà lórí ọlọ́run á ní òun àwọn tí ọlọ́run bá bí
Thank you.